أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. الحمد لله الذي مد حياتنا وعمرنا لنزداد الشكر له ونفعل الخيرات ونستغفره، فالحمد لله على ذلك. الحمد لله الذي خلق الأقوام في الإسلام ليتدبروا فيها وليبلوكم أيكم أحسن عملا. هو العزيز الغفور. ثم الصلاة والسلام على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق، ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم، وعلى آله حق قدره ومقداره العظيم. صلاة تثبت قلوبنا بكل ما نفعل ونفعل كل شيء لوجه الله حتى نموت بإذن الله. أما بعد، ويا عباد الله ويا عباد الله، هذه قناة الإجابة. اسمي عبد المجيب عبد السلام الوردي الإجابة. جاب الله دعاء كلنا، وأحييكم بالتحية الإسلام تحية المباركة. أقول قائل السلام عليكم ورحمة الله وبركاته. قد كنت متقولا متعلما منكم، متشاورا بكم في كل يوم الجمعة، حتى مدى بيني وبين ما أفعل. وذلك لا تحسف، فاعف عني أيها الإنسان الخبير، فإني أستعمله مرارا الحال. في هذه يوم الجمعة نتشاور حول الفن الإسلامي والإمارة الإسلامي والانعكاس أحوال والعادة المسلمين عليها. بهذا هذه الموضوع هو موضوع جيدا الذي له مهمة عالية في آلنا هذا. قد كنا في الحياة الفن والإمارة الذي لا بد منه. أولا، الإنسان يزعم بأن الفن الإسلامي، أولا أن نفهم ما معنى هذه موضوع، ما معناه الحقيقي. الفن الإسلامي ليس أن يبنى بيته أو يروي الناس اللعب أو أتنتاتا وذلك، وليس كل ما تنظر أو تبصر لتضحك، وليس البيت الذي يبنى، وليس كل شيء الذي مكنته. وكذلك الفن الإسلامي إنه فاق كل ما تزعم بأنه مميزا، بأن الحقيقة الفن الإسلامي هو ما يظهره إيمان في قلوبك، أو ما يظهره أعلام روية الإسلام. بهذا هو يشمل كل ما تزعم من إبناء البيت ورواية، وتستخدم الرواية المراوية الذي ننظر أن نلعب الذي يفعله التياتات. وكذلك يشمل حقيقة الإيمانك. إذن دعني أقول تعريف فن الإسلام لك.
الفن الإسلامي هو إيمانك وما يظهره إيمانك مطلقا، أي الفن الإسلامي ليس دل على ما يبصر وما تأكل به وما تلعب به، وإنما وما يستخدمه وما يخرجه إيمان في قلوبك. إذن مثلا إذا أردت أن تفعل اللعب لنا أن تفعل التياتر، لا تفعله بالأوى بل افعله بالإيمان، فافعله بما كان في كتاب الله بأعواه المسلمين، بأن تعلم المسلمين أدبا يقومهم في دينهم، ليس بأن تفعله مطلقا للعب ولا للهو. وكذلك لنا الإمارة الإسلامي تعريفا حقيقي. إذن الإمارة الإسلامي هو فوق ما تظنون، ما أن تودي لك الله الغنى وكذلك القوة وكذلك المناكب لتصلوا إلى الكبراء لتأخذ أموالهم لهذه الإمارة، ليس لا، فإنما إمارة الإسلام إنه فاق كل ما تظنون. مثلا بأن الذين يتسودون لبناء البيت يصورونه، إنه فاق كل ما يصور، إنه فاق كل ما يرسم، إنه فاق كل ما تظهر. بل حقيقة الإمارة الإسلام وما إيمانك وعقيدتك الذي تبنى بالأجر الأصم، الذي تبنى بالأجر الأصم، الذي لا يصل إلى شيء سوى الله، لا يذل ولا يروم شيئا سوى الله ولا يفعل شيئا سوى الله. وهذه هو ما يقال الإمارة. وأما الإمارة وهذه العقيدة والذي ترين الحق في قلبك، ترين الحق، ترين إمارة الحق في آياتك، ترين إمارة الحق في عملك. وكذلك بناء المسجد، فالبناء المسجد ليس بأن تبنى مسجدا مطلقا، بل إنما شيء يريد الله هو التقوى الله وعقيدته. إذا فقد كل ما تفعله من الإمارات الإسلام عقيدة الإسلام والتقوى الله فإنه تصهر عبثا. وكذلك ومن انعكاس المؤمنين عليها، فالمؤمنين فالانعكاسهم ليس بالمسابقة على لباسهم كيف تجلى، وكذلك طعامهم كيف تجلى، وكذلك ماذا أقول، وكذلك البيتهم، وكذلك ماذا أقول وكذلك أحساناتهم، وكذلك تحسينهم وتجهيزاتهم. ولكن انعكاس المؤمنين عليها وكيفية تبنى إيمانك حول الكتاب والسنة حول عبادتك. وكذلك كمثلا فالمؤمنون لا يوضعون الأصنام في المسجد، إنما هو الراعي الحقيقي. إذا لم تعلم كيفية أن تبنى المسجد وتضع أصنام أو التصوير
التصوير الخلقي في أمامه إنه ليس لله، لأن رسول الله صلى الله عليه وسلم أشد الأعصاب يوم القيامة المصورون. كل ما تفعله بل فعلوه بالغاية الإسلام قبل أن تفعلوه فاسأل العلماء كيف مراي الإسلام عليها. وكذلك وكذلك مثل الآخر الأندسة. لماذا؟ إنه له علامة الإيمان أكثر في الإسلام بترسيمه. نعم، لأن الإسلام لا يتعلق ولا يستحب كل ما له علاقة بالإسلام. وكيف أنت المسلمين يصورون شيئا الذي للمشركين ليس يجوز في الإسلامية. وكذلك ولو أمثلة كثيرة. وذلك لماذا المساجد الإسلامية، المساجد مكان الذي يعبدون الله، لماذا يكون بالاستكانة بالسكينة والوقار؟ لأنه هكذا كان في عهد رسول الله صلى الله عليه وسلم. وهذا إذا أريد أن أنطقه في معنى واحد أقول الفن والإمارة الإسلامي والإنعكاس عادة المسلمين عليها، وكل ما يتصور لك الفن والإمارة مع إيمانك، وكل ما يخرج لك بعد ما يتصوره، أي العقيدة هو الذي تنجب الثقافة، والثقافة هو الذي تنجب الفن، والفن هو الذي يتجسد الإمارة. يعني العقيدة هو الأصل الذي ينجب الثقافة، ما ثقافة الذي يتصنع عليه، ما ثقافة الذي تتصور عليه. إذا لم لك عقيدة صحيحة فإنك تتصنع على القتيهات والإسيان. وإذا كان عقيدتك تنجب الثقافة، وثقافتك والذي تنجب الفن الذي تعمل عليه، والفن هو الذي يتجسد الإمارة، كيف تبنى المسجد؟ هكذا نقول. أبدل لغتي إلى إنجليزية. We praise Allah on what He gave us. Allah that is greatness, no one that is great to Him. Allah that has everything, Allah that can give us everything. We praise Him, we follow Him, and He will be asking for helps. We will not ask anyone for helps. And a peace and a massive peace to be upon Prophet Muhammad, the one that gives us in a good knowledge about our faith, and his companion, sons, daughters, and wives, and all the followers of him till the day of judgment. My topic to you today is an art and architecture, Islamic art and architecture, and the reflection of culture of Muslim, and the Muslim culture reflections. With this topic, if you just view it as normal, we just see that it's about the art and theater, and the architecture, the one that they do the house before they build it. No, it's more than that. People think that Islamic art is building calligraphy or design diagonists, but the real Islamic is any artist's expression or shaped by Islamic worldview. It includes what you think, like building a house or do more other things.
or let you say that the art that expressed by your faith facially, that means Islamic art is not about what you see or what you do, but belief produce. Your belief is produce what you see. That is one word. We have architecture in Islam. Architecture in Islam is more than power, weight and higher. But the main Islamic architecture is your akida that you built with a stone that can never break. And yours akida, it will be the one that will be seen in your life. It will be the one that you build what you want to build. It will be the one that will build the mosques and however the Arabic Islamic place that they are learning school, Arabic Islamic school. If you just build it without akida, it's nothing, it mean nothing to Allah. But you must build it with your akida that you build like a stone that cannot break. If you do it like that, it will be more good, and it will be, you will get a huge reward from Allah. And Islamic culture is not in race, in food, clothing, finance only, but it means how you are entirely built by what you believe. Quran, Sunnah, and Islamic view, collective worship, and other things. And we have many examples of this. Wait and see. I will give you like 2 examples. In Islamic, we have many things like why Islamic will not place its statue in the mosque. Yes, we cannot place it because Allah is not want anything about it. Allah is not like it anymore. Other who is worshiping it cannot see any reward and a mercy from Allah. Yes, and we have a geometry why so much it's tracing about Tawhid. Yes, Islam is dealing what is good, what will be increase your iman. Like all the geometry, they can trace in, they can design Alhamdulillah on the face. Number 3, you have why calligraphy is central. Its trace revealed by reflection in culture. Yes, it will be like that. And the 4th one, it is why mosques feel calm and humbly the spiritual is reflected in space. You will see that the spiritual physiology reflection in space. You will see that with humble campo, you will know that is why the Muslim, that is what the Muslim like, what the Muslim feel. With this, I would say the meaning of art and architecture in one word. Islamic art and architecture in one word. Islamic art and architecture are what happen when your faith become a culture, and culture become a form. That is and what is. And Allah say many things. We have many Islamic Ra'il Muslimin, and what we do that will be trace us, guide us to be in good form about Islamic art and the architecture. Number 1, Maf'umul Jamal. Maf'umul al-Jamal. The big meaning, Islamic context of art and beauty. You know how we are dressing in the theater. First one, when we say al-Jamal, sifatun lillah, attributes for Allah. We are saying this, attributes for Allah, because Allah say kul ma arama zinatallah. You see that word zinatallah, beauty of Allah, alladhi akhraja li ibadi, the one that bring out for the worshippers. Now
وَالطَّيِّبَاتِ مِنَ الرِّزْقِ في سورة الأعراف in Surah Al-A'raf verse 32. Yes, how we are dressing in our theater, in art and theater, is not good. It's not right. It's not that is not Islamic beauty. If you want to do a theater, we have to know about Islamic beauty, how we dress, how we talk, how we behaviors. That is what we call Islamic beauty. سيدنا محمد صلى الله عليه وسلم قال إن الله جميل. Allah is very beauty. Allah has beauty, and yuhibbu jamal. He loves everything that is beauty. It's not our beauty that we are using in nowadays. It's real Islamic beauty. Ghazali, Imam Ghazali, the Hujjatul Islam, said, إن الجمال صورة دليل على جمال المعنى وجمال المعنى يقضي إلى الله. He said the calligraphy or photographer of Jamala, or let us a beauty, is a photographic or photocopy that is tracing us to that meaning, and that meaning is not one but Allah. Allah is the one that in the beauty. If you want to do Islamic beauty, is good, but the beauty that you are doing is not good. It's not how Islamic based. Number 2, let us say al-asas at-tahassus al-aqidat al-islami. How your foundation tahsis al-aqidat al-islami, how your foundation of your aqidah, your iman in Islam, is the one that will build all what you are doing in the arts and theater, or in the architectures, or in your reflection cultures. Is the one that will build it. If you don't have it, it will not be as a Islamic. Ala inna Allah khaliqun kulli shay'in wa ala kulli shay'in wakil. Allah say it in Surah Al-Zumar verse 62. You say the cure of principle of Islamic art. And this is Allah say atahassusik fi art of Islamic art. Yes, Allah say in it, ashaddu nasa yawm al-qiyamah, ashaddu nasa asaban yawm al-qiyamah musawwaru. The wood that will be in a desperate punishment, desperate life in the day of judgment, is those who that artists. Let me say it. An artist has many meanings. Let me just briefly say the artist. Artist is the one that drawing. Artist is the one that is do film and theater. Artist is the one that creative or a status, and all that is based on what Islamic feel in everyone. We are not go to that place today. But number 3, al-qat al-arabi fan al-wahi. This is an art of drawing. Yes, the art of reflection, Arabic art written, how they are written it. It has good impacts in our society. It has good impact in our society that we cannot live. Ibn Mukhalladun say, al-khattu min ashrafu sunu'i. To have art, I am talking about those artists that is doing something. It is an honor jobs, because why? Is the one that we used to learn, and they used to write that they used to write most of knowledge in the life.
You see, any knowledge in this life is already written by Arabic language before they translate it. Any knowledge in this life, they've already written it in the Arabic language. Or when the what happened that they conquer Islamic country by those they call Atatar, and they use Muslim, they beat them to speak out what is this, and they translate all the knowledge to the English. And is the one that they used to write Al Quran Al Karim. For that one, is that it has impact in our cultural life. Number three, Al Imarat Al Islami Mir'atu Mujtami al Muslim. Islamic architecture as a culture, it is a mirror for the Muslims. Is the one that we use if you build mosques like a church or like your house. If you build mosques like anything, you put status in the mosque is not feel humble. It's not, it will be a bad mirror to us. But when we are seeing mosques calmly, they are reminding Allah in it, they are reciting Quran, it will be a good mirror for the elders and for the smallest. And let me say one more. التطوع ثقافي في طاعة الوحدة الإسلامي. A regional diversity within Islamic movements that we ask to be mixed up in a knowledge space or in a place, and we do a character to each other, to know about each other more, to know about culture of each other, to embrace of each other's. Allah say, Inna ya ayyuhan nas, inna khalaqnakum min dhakarin wa unsa wa ja'alnakum shu'uban wa qabaila lita'arafu inna akramakum indallahi atqakum inna Allah alimul hakim inna Allah samiul hakim inna Allah alimul khabir. Allah say, inna khalaqnakum, we created you min dhakarin wa unsa, in male and female. وَجَعَلْنَاكُمْ شُعُوبًا وَقَبَائِلًا, and we give you families and the tribe. لِتَعَارَفُوا, to know each other. إِنَّ أَكْرَمَكُمْ عِنْدَ اللَّهِ أَتْقَاكُمْ, the most honorable within you is the one that fear Allah. That is what you want to know. It's not about the culture. It's not about the tribes. The most honorable is who fears Allah. And the last one, let me say this and translate my word to the Yoruba language. Ad-dawabitu akhlaqiyya li-fann fil Islami. Let me say ethics, bodiness in Islamic arts. And Islamic ethics, it has a very, very impressive impact in our life. If we don't have a good ethics in our life, our life will become abundant. But we must embrace Islamic ethics to what we are doing. We must embrace Islamic ethics to what we are doing. Like to what we are doing. Allah say, Inna li mubadhirina kanu ikwanu shayatin wa kana shaytan li rabbihi kafur. You see, this is Jusu on Islamic earth. The one that is spendiness, that is lavish, is a brother to Shaitan, is a brother to Iblis. And the Iblis is the one that is not believe Allah. This is ayah of Quran. Or an Ibn Taymiyyah, one of Shaykh Islam, he said, Man kana min funun awna ala ta'atillah fahuwa ma'mud. Which ones in the art of an architecture that is helps your belief in Allah,
that is a good one. We can collect that. But the one that it's so and وما كان صرفك عن ذكره وهو مذموم, and the one that remove you from remaining near Allah, from calling Allah, that is not good at all. With this, we know exact knowledge about the arts and architecture and reflection of Muslim culture. Onímọ̀ Ọlọ́run dákun já sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé, Ọlọ́run má fi wálẹ̀ wal-Qur'anil azim. Ọlọ́run gbogbo n tá ń sọ, Ọlọ́run jó jẹ́ ìmánì, Ọlọ́run jó lékún ìmánì lára wa. A dúpẹ́ fọ́lọ́run tó tún sọ wá dòní, Ọlọ́run dákun já sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. A dúpẹ́ fọ́lọ́run púpọ̀ tó sọ wá dòní. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti lọ, a dúpẹ́ fọ́lọ́run. Àsàlátù fún Ànábì wa Muhammad, èyí tí ń fi ọ̀pọ̀lọpọ̀ mọ̀ọ́mọ̀ wá. Ọlọ́run dákun bá wa kẹ́ Ànábì wa Muhammad àtàwọn sàhábà rẹ̀ tán gbàmọ̀ wá fún wa. Ọlọ́run dákun gbogbo àwọn àfáà wa tó kọ́ wa nínú ẹ̀sìn, Ọlọ́run dákun bá wa kẹ́ wọn. Gbogbo àwọn òkú Islam tó ti kú, Ọlọ́run dákun bá wa kẹ́ wọn. Eléyìí ni ọ̀rọ̀ kékeré tá a máa ń bára wa sọ ní every Jumaat. Tòní ó máa wá nípa ìṣeré, àwọn ìṣeré tá ń rí wọn àtàwọn tán máa ń ya ilé kalẹ̀ àbí àwọn tán máa ń ṣètò tán ṣe máa ń kọ́lé, àwọn architecture, àti báwo ni Islam ṣe dá sí nínú àwọn culture wa. Bẹ́ẹ̀ ni Islam dá sí púpọ̀, ó dà nínú àwọn ìmọ̀ tó ńláńlá ni, nínú tó ní bá sínú ìṣẹ̀mí mùsùlùmí púpọ̀ ni àgàgà ìṣeré ibẹ̀. Àwọn èèyàn ò bí tán ya ìṣeré, tán ya kọ́lé oṣó, tán ya kìíní, tán ya gbogbo ẹ̀, àbí tán fíìmù, àwọn fíìmù ńláńlá nìkan ni à ń pè ní artist ni, àbí tó ya àwòrán náà, àbí tó ṣe create status sóhun nìkan là ń pè ní artist ni. Rárá o, òun kọ́ ni Islamic artist. But èyí tá a mọ̀ ní gangan, èyí tó yà pẹ̀lú ìmánì tí ń bẹ lọ́kàn rẹ̀. Ìmánì rẹ̀ ni oníjó lè yàyàkúyà. Ìmánì rẹ̀ ni oníjó ṣeré kéré fáwọn mùsùlùmí pé tó eré tí ó máa di ìmánì wọn kù. Ìmánì rẹ̀ ni oníjó ṣe kíni, ni oníjó yàyàkúyà, ni oníjó create èrè. Bọ́ tí wọ́n sọ gangan, ní tá ń pè ní Islamic art, ìṣeré Islamic, òun ni pé n tí ìmánì tó ní tó gbé jáde fún ọ, n tí ìmánì tó ní ò ṣe. Ẹlẹ́ẹ̀kejì, a ń sọ pé architecture, kí ni Islam wí lérí tiẹ̀? Òun ju agbára lọ, agbára tó fi gbàṣẹ, ó ju owó tó ní lọ, ó ju ipò tó wà lọ. N tá ń pè bẹ́ẹ̀ gangan ni ìgbàgbọ́ rẹ tó fòkúta build. Ẹ mọ̀ pé tá bá ní o fòkúta build pẹ̀lú nǹkan, ò ní fọ́. N tí ìgbàgbọ́ rẹ wọ́n wá produce jáde, òun gangan là ń pè ní architecture. Mọ́sálásí tó kọ́ tó nígbàgbọ́, ilé lásán ni o. Àmọ́ níjọ́ tó bá ti kọ́ mọ́sálásí òun pẹ̀lú ìgbàgbọ́, ó máa gbẹ̀san rẹ̀ níwájú Ọlọ́run, yóò sì jẹ́ dáadáa. Kí wá ni Muslim? Àwa mùsùlùmí kìí ṣe tákàn mọ́ wọṣọ lásán, ká mọ̀ sí tó wù wá, ká mọ̀ wọṣọ lásán, ká mọ̀ fine. Èyí nǹkan ni race tàwa, èyí nǹkan ni èyí tá mọ̀ fi ṣáájú ara wa, tí èsì báwo ni entirely built by what we believe. Ní tá gbàgbọ́, báwo ló ṣe lọ, báwo ló ṣe wá pẹ̀lú Kùránì àti Sunnah, báwo la ṣe ń lò, àti Islamic, gbogbo tí Islamic gbàgbọ́. Example rẹ̀ pọ̀. Bí báwo ni, kí ló dé tí ẹbọ ò fi sínú mọ́sálásí? Ìmínì rẹ̀ ni pé ìgbàgbọ́ wa hàn nínú nta àyàkálẹ̀. Tá bá ya mọ́sálásí nísìn, ní gbẹ́bọ̀ kan síwájú rẹ̀, torí pé ìgbàgbọ́ wa hàn. Nta Nábì mú wá nù pé kíni, ẹ má ṣe kíni, ẹ má ṣe ẹbọ. Ẹlẹ́ẹ̀kejì ni nta máa ń ya àwọn geometry, gbogbo nta máa ń gbé kalẹ̀ wọn. Kí ló dé tó sọ pé gbogbo ìgbà ni máa ń tọ́ka wá sọ ọ̀dọ̀ Ọlọ́run, bí tó kàn ya Allah, bí tó nawọ́ sókè, bí kíni o, torí pé nta wa gbàgbọ́ nù, nta wa sì fẹ́ mọ̀, ntí ó máa lékún ìmánì wa nù. Ó sọ pé culture mùsùlùmí, òun ni kó mọ Ọlọ́run lọ́kàn. Kílẹ̀ example ẹlẹ́ẹ̀kẹta, kí ló dé tí mọ́sálásí máa ń wà ní farabalẹ̀ tí èsà ìwò ń bẹ̀ bí ọjà, tí wọ́n è lúgó, wọ́n è pàtẹ́wọ́, tí wọ́n è lùlù ní mọ́sálásí, torí pé táwa mùsùlùmí ṣe wà, tá Nábì ṣe bá nù.
physiology wa spiritual physiology wa òun ló hàn níbi ayé wa òun pé tó ayé mùsùlùmí ò pẹ̀lú farabalẹ̀ ni. Tá kan bá fẹ́ wí gangan àkídà rẹ gan ni foundation òun ni ó wá bí ibi ìgbàgbọ́ gidi fún ọ. Ìgbàgbọ́ gidigidi fún ọ yìí òun ni ó fún ọ ní ìṣe dáadáa culture gidigidi yẹn òun gangan ni ó wá gbé art into ọmọ ìyá wa art torí tó bá nígbàgbọ́ òun ló fi ní culture gidi àmọ́ tó bá ṣe kíni tó bá ti wá ìgbàgbọ́ òun ni ó wá gbé art gidi tó mọ ìyá wa tí ó mọ increase ìmánì architecture òun ni ó wá fún lára pé tó ṣe yá architecture òun ni ó wá fún lára tó ṣe kọ́lé tó ṣe gbogbo ẹ̀ òun ni ó wá fún ní ara ìtàn pé ní art and architecture in Islam ni. Islam sì dá sí púpọ̀ ọ̀nà púpọ̀ àkọ́kọ́ ni aljamal ẹwà ọlọ́run bá gangan ló lẹ́wà ọlọ́run bá sọ kúlímà àwọn zinatala ta ló ṣe lè wọ ẹwọ ọlọ́run tó ṣe pé ó mú jáde fáwọn ẹ̀dá rẹ̀ ìbẹ̀nu Suratul A'raf. Kí ni àgbọ́yé ẹwà ní Islam? Ẹwà Imam Ghazali ló sọ pé ẹwà tẹ́rí òun ń túmọ̀ sí ìtumọ̀ kan ni àmọ́ ìtumọ̀ rẹ̀ ọ̀bọ ọlọ́run ọba lónìí. Òun ni báwo ló ṣe lo ẹwà. Islamic beauty yàtọ̀ sí Islamic gbogbo nǹkan. Gbogbo tó bá ń ṣe embrace Islamic beauty sí it will help you and the who that watching it and learning from you. Gbogbo ẹni tí máa ń gbọ́ tí ń kẹ́kọ̀ọ́ lára rẹ̀ yóò ràn wọ́n lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì ni báwo ni ìmánì rẹ̀ ṣe rí níbi tó ń yá àbí tó ń fi hàn wá. Torí Ànábì gan sọ àwọn tí wọ́n jẹ́ níjọ́ àlìkìyámà àwọn làwọn tó máa ń kírètì èrè àwọn tó ń ya nǹkan àwọn tó ń yẹ eré tá a bá ṣe nídìí rẹ̀ láti tú torí pé Ànábì yá ti bí jawami'il kalima gbogbo àpapọ̀ l'Ànábì máa mú wa. tó tátún lọ síbẹ̀ al-khatil arabi àti fannu Islamic art and the revelation art impact artist gangan náà mìíràn bílé yíyá Islam tá a sì ń ya nǹkan kíkọ Islam impact rẹ̀ lágbára. Kódà Ibn Khaldun ní àwọn travelers ni àwọn onímọ̀ travelers tí máa ń gbàmọ̀ kí ó sọ pé ká tún nínú iṣẹ́ tó lágbára ló wà torí gbogbo ọmọ òun náà fi kọ́ kalẹ̀ òun gan náà tó fi kọ́ Kùránì sẹ́yìn òun wà ní nǹkan ńláńlá nínú ọ̀rọ̀ akọ́. tó bẹ́ẹ̀ náà ni a tún ní pé tó Islamic architecture ìkọ́lé Islam àwòrán gidi ló gbọ́dọ̀ jẹ́ fún mùsùlùmí. bẹ́ẹ̀ ni tá a bá ti ń ṣe Islam tá a ṣe pẹ̀lú tó ṣe yẹ ká ṣe kò ní já àwòrán gidi. pẹ̀lú eléyìí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wá tó ṣe ń build mọ́ṣáláṣí tó ṣe ń sọ òkò ní fairness ọ̀la ó ní gbogbo ẹ̀. tó a ní tàtọ́ wíyìn sàkọ́ fífílì ìdọ́wà tìlúwàdà regional diversity within Islamic mutiny táwọn pàdé ń bì kan bí university bí mosque tó rẹni tó lọ́lá jù nínú wa lẹni tó bẹ̀rù Ọlọ́run tábà ti sẹ́ni tó bẹ̀rù tribe kan lọ́lá ju tribe kan lọ ọ̀dà Ànábì gan náà sọ bẹ́ẹ̀. gbogbo ń tá ṣiṣẹ́ ẹlẹ́kẹ̀ẹ́fà tí ó jẹ́ lásùn náà ni gbogbo ń tábà máa ṣe abo ọmọ fi àwọn ọ̀wà Islam múlẹ̀ àgbọ̀ jẹ́nà àpàlérí rẹ̀ innal mubazirina àwọn onínà àpàkánù ikhwanu shaitan shayatin ọmọ ìyá àwọn ọmọ èṣù ni wọ́n. Ṣètánì sì ni wàkánà lè ṣètánì lè rọ́bì kàfó ṣètánì sì gbọ̀ngbẹ̀rí sọ́lọ́wọ́n ọba rẹ̀. èyí lámà bára wa sọ òun láti bára wa sọ nípa ìṣeré àtìkọ́lé níbi àṣà Islam Islamic art and architecture and a reflection culture of Muslim on it. lásọ tamadila ọlọ́run wa ọlọ́run dákun ló wúlò fún wa ọlọ́run dákun yóò yí wa padà sí dáadáa Al-Qur'an Azim. eléyìí ni Alijaba channel follow me everywhere in your social media you will see it. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.